Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a ó tún ní àǹfààní láti tún gbọ́ ọ̀rọ̀ yìí. Mi ò tí ì wá sí ojú, mo kàn yá àkókò díẹ̀ yìí lò nítorí ohun kankan tó ń ṣẹlẹ̀. Tá bá wo ohun tí a fi ṣe tọ́pìkì yẹn, a rí wípé ẹ̀mí Ọlọ́run ló kàn sọ fún mi pé kí n sọ̀rọ̀ yẹn. Ó ṣeéṣe kí ọ̀rọ̀ yìí ra àwọn ọ̀dọ́ padà. So ẹ rí wípé kì í ṣe bí mo ṣe ń wọlé ni mo ṣe wọlé. Ó ti tó bí ijọ́ méjì ṣùgbọ́n mi ò rí ààyè láti gbé ọ̀rọ̀ náà jáde. Kí nìdí ni pé iṣẹ́ tí mò ń ṣe pọ̀, kò fún mi láàyè. Gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí olùdásílẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run tún máa ń lò. Kì í ṣe agbára mi, ẹ̀dá kan ò lè dáyàn tú sílẹ̀, ṣùgbọ́n a máa ń lò mí nígbà míì tí Ọlọ́run bá kàn fẹ́ ṣiṣẹ́ rẹ̀. So nípa èyí, àwọn àkókò yẹn máa ń gbà mí láàyè. Àwọn kan náà tún wá sí pé Ọlọ́run tún jẹ́ ká máa rí wọn darí tí wọ́n á wá fún counsel. Ọmọ Ọlọ́run, tàbí ká sọ pé ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá bíi ti tèmi. Ohun kankan wà tó ń tẹ́ fi rò pé bóyá ayé kan ló ń ṣe wọ́n tàbí nǹkan kan. Èmi ò believe lórí wípé torí bí ayé bá fẹ́ ṣe ni, bí èèyàn ò bá ti ṣera rẹ̀ tóun àtọlọ́run rẹ̀ wà ní ọwọ́ kan, kò sí nǹkan kan tó ń jẹ́ wípé wọ́n ní bí ènìyàn bá wu Ọlọ́run yóò mú kóhun àtàwọn ọ̀tá rẹ̀ gbé ní ìrẹ́pọ̀ tí wọn ò sì ní lè ṣe níbi. Ohun tí mò ń sọ fún wa, mi ò ní gbà wá lásìkò kan wo ìtumọ̀ kí nìdí tí tá fi gbé ọ̀rọ̀ yẹn jáde tàbí tí ẹ̀mí Ọlọ́run sọ pé kí n gbé jáde. Samuel sọ pé kò sí ní tó kàn lórí ọ̀rọ̀ ìlú wọn. Mósè kò ní kò sí ní tó kàn lórí ọ̀rọ̀ ìlú rẹ̀. Dáfídì pàápàá kò sọ pé kò sí ní tó kàn lórí ọ̀rọ̀ ìlú ẹ̀. Ohun tó bá dé bá mú, Yorùbá ló dé bá ojú. Ọlọ́run yóò ràn wá láì fi àkókò wa ṣòfò. Mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan. Yorùbá jẹ́ ẹ̀yà tó dára nítòótọ́, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé tá bá ti débì kan within 3 years Yorùbá ti darapọ̀ mọ́ wọn. Ìwà àwọn yẹn ti di ti Yorùbá. Tí Yorùbá bá dé ìlú rẹ̀ padà, ìwà ìlú rẹ̀ yẹn ó ti sọnù torí nǹkan tá a ní kì í jọ wá lójú. Mi ò rí ibi tí nǹkan tí Yorùbá ní jọ lójú rí. Ìdí nìyẹn rí pé a ní gbogbo nǹkan ṣùgbọ́n síbẹ̀ kí nìyẹn ò jọ wá lójú. Ní orílẹ̀-èdè àgbáyé, àwọn wòlíì gidi mi sọ nípa fake. Àwọn wòlíì gidi, àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi tọ́lọ́run fi talẹ̀ Yorùbá lọ́rẹ kò jọ Yorùbá lójú. Kódà àwọn àtúnrí nǹkan kan wí sí wọn ni. Ìyẹn bí ayé kan mò ń lọ. Mo ń ṣe àkàwé ni kí n tí mo fẹ́ sọ yẹn lè yé wa. So ìwà Yorùbá yẹn kò jọ Yorùbá lójú. Tó bá débẹ̀ ìwà gidi tán mọ Yorùbá mọ́, á jùnù, á he ìwà wọn yẹn. Yorùbá fast láti he ìwà oníwà. Ọkàn wọn wà so flexible láti he ìwà oníwà. Ẹ rí pé ìdí nìyẹn lónìí. Ó jẹ́ pé ilẹ̀ Yorùbá gbé ẹ̀sìn lérí. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run kankan. Yóò dára fún wa. Ibi tí mo wá ń lọ rèé, nígbà tán dé ìlú òyìnbó, wọ́n kọ́ ìwà àwọn ibẹ̀. Tán bá délé, ẹ rí wọn máa sọ̀rọ̀ bí àwọn ará Yankee. Wọ́n change àwọn pa 3 years ẹni yẹn ti lọ bó ló jẹ́ ó ti change gbogbo system táwa ń lò ń bì. Ó ti yí wa bẹ́ẹ̀. Èyí tán sì ń lò bẹ́ẹ̀ yẹn ló gbé wọlé. Nígbà tó wọlé wọ́n accept, inú wọn dùn pé àwọn tún rí original ìwà tó tún ṣe kinní kan lọ́wọ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n lójijì ó ti change ẹ̀. Ọmọ Ọlọ́run. Ibi tí mo wá ń lọ rèé tó fi di pé èdè wọn dàrú. Bí ọmọ Yorùbá bá fẹ́ pe Yorùbá ẹgbẹ́ rẹ̀ ṣàkíyèsí, yín náà tí wọ́n bí ó ṣe pé náà, a pẹ́ wọlé, a kì í mẹ́sàn-án mẹ́wàá, a múrí ẹ̀ wálẹ̀, a múrí rẹ̀ wú. Ohun tó ń lọ fẹ́ lọ sọ o, ṣùgbọ́n nígbà tó bá dé pé ó ṣe gbogbo èyí tán, àwọn ẹlẹ́gbàjà bíi tí mò ń lọ rèé pẹ̀lú gbogbo tó ti ṣe látàárọ̀ ènìyàn dẹ̀ accept. Ṣùgbọ́n bí ọmọ òyìnbó tó bá fẹ́ pè ìyá rẹ̀ gan, ìyá kì í ṣe irọ́ rẹ̀, ìyá tó bí lọ́mọ
tó bá fẹ́ pèsè àkíyèsí mọ́mí ó fẹ́ béèrè pé wáyé tí kìíní ṣe jóná tí wọ́n yẹ pé yes my dear ohun tí ó fi dẹ̀ wọ́n mọ́mí are you crazy ohun advice ìyá rẹ̀ nìyẹn o á dẹ̀ mọ́ sọ fún pé so crazy ṣé ọmọ Yorùbá lè sọ bẹ́ẹ̀ pé mọ́mí are you crazy ojú ẹsẹ̀ ní bàbá rẹ̀ sọ pé yes mo sì mọ̀ kọ́ máa lè lọ́mọ yẹn kì í sí ọmọ mi ìyá rẹ̀ náà ní yes ó lè jọ́ máa lè ní tòótọ́ torí òun mọ̀ pé nọ́ọ̀sì títí kì í sọ ọmọ tó ń bí lọ́gbé fún yìí ó yí padà nìyẹn wọ́n ní kì í sọ ọmọ wọn àwọn ò lè bí ọmọ kọ́ máa wọn sọ fáwọn pé are you crazy ṣùgbọ́n nílùú òyìnbó á sọ fún pé mọ́mí are you crazy mi ò ṣe kọ́mẹ́dì o mo ń sọ òótọ́ ọ̀rọ̀ fún wa ni o ṣe fún ọ láì sample ok ẹ jẹ́ kí n fún wa ní example to hide example tó gbowó ti rí lórí social media mo fẹ́ fi jáde mi ì mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ sí bàbá Ọláìyá Ògo ó travel ṣùgbọ́n ti kọ́ ìwà wọn lọ́hùn ó ti ju ìwà títí ẹ̀ gan lọ́mọlúwàbí tiẹ̀ tá fẹ́ mọ Yorùbá ti jù dànù mi ì sọ pé jù dànù tó náà lè máa gbọ́n báyìí o mi ò lójú ọmọlẹ́ àbẹ̀ ṣùgbọ́n ó jẹ́ àṣà wa láti kọ́ ẹ̀ bá wa lọlẹ̀ Haúsá yìí náà o tá a bá padà délé tán ìwà wo níwà kódà èdè wa yẹn kò níwò àmọ́ Haúsá láfẹ́ mọ́ sọ lẹ́nu. ó ti kọ́ díẹ̀ náà wà àyìnbó sẹ́wọ̀n pé ó fẹ́ advice Ọláìyá Ògo pé kó padà kó má ṣe báyìí torí mi ò wábí láti wá polongo nǹkan kan ṣùgbọ́n mo wábí láti wá pé wàá ṣàkíyèsí ká má yé da ọkàn ara wa láàmú mọ́ ọ̀pọ̀lọpọ̀ nítorí àwọn ọmọ ṣépè fúnra wọn lórí kíní no nígbà tí ó sọ̀rọ̀ mo fúnra mi gbọ́ báyìí lórí YouTube Ọláìyá Ògo record I don't know bóyá torí irú ọ̀rọ̀ yẹn náà ló jẹ́ kí ẹ̀mí yẹn ti bàbá Ọláìyá Ògo láti record bàbá yẹn record nígbà tó record ó ń bá a sọ̀rọ̀ sẹ́yìn pé bó ṣe ń bá Ọláìyá Ògo sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ right tàbó wrong sẹ́yìn pé bí kò jọ èébú kò jọ bí pọ́ ń sọ̀rọ̀ sí yànnàyànnà náà máa sọ̀rọ̀ sí yín orí yín máa pé wá àwọn lọ́ndẹ̀ ni wọ́n á búra wọn lórí wọn fi wẹ́pẹ́ ìfà tí wọ́n ṣe púpọ̀ ṣe bú mi yẹn lẹ́yìn pé sọ̀rọ̀ sí mi yẹn mi ò bá sí na ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tó bá ti lè sọ̀rọ̀ sí ó dá nísìn ọmọ fẹ́ wàásù fún bàbá rẹ̀ wípé gba Jésù lólúwa àtolùgbàlà ó sì wá láti Yankee ó wá ní dad ohun tí mò ń sọ fún yín ẹ gbọ́ látijọ́ èyí tí ẹ bá gba Jésù ẹ máa kú nífà ẹ kàn máa ṣòfò dànù ohun kan burúkú kan máa ṣe yín Jésù ọ̀sẹ̀ tó máa protect yín Jésù bá ti protect yín ẹ kàn máa kú dànù ẹ kàn máa ṣe kan Jésù bàbá rẹ̀ ó sọ fún un pé wò ó sórí èmi tó ń wò yìí ohun tí mò ń ṣe ni tó o bá wá kú tó bá ṣe báyìí ni ìyẹn ṣe ń gba Jésù téèyàn ó fi kú òun ò ní gbà bàbá yẹn ó yàrí ni Yorùbá ò ní gbọ́ torí pé a fi èébú èpè a fi kọ́ wa láti fi direct wa Yorùbá dàbí ẹ̀yà kan ní ilẹ̀ Israel tán pè ní Hebrew mo ti wo ìwádìí mi mo ti rí pé àwọn Hebrew àwọn tó ń lo èdè Aramaic Hebrew àwọn èèyàn jẹ́ ẹ̀yà kan bíi ti Yorùbá tó jẹ́ pé tó máa fẹ́ pé wọ́n á fúnra wọn ní ọgbọ́n tó yẹ ìdí nìyẹn táwọn yẹn náà máa fi ń béèrè fún ọgbọ́n ẹ̀rí pé àwọn ọmọ Yorùbá náà ń béèrè fún ọgbọ́n wọn kì í dédé sọ̀rọ̀ ṣùgbọ́n ní ọ̀dọ̀ wọn níbi London European country kìíní kan wọ́n á rí wípé wọ́n bu orí rẹ̀ pé wálé ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ìdí nìyẹn tó bá fẹ́ gbọ́ra wa yé tó bá ti jára London ló ń sọ̀rọ̀ ẹ jáwọ́ pé ebú ni ó fi correct ẹ wá òdodo tó wà nù rẹ̀ kò ní ìdíkẹ́jọ́ máa takòrọ̀sọ ọ̀rọ̀ ẹ rí i pé màtí Ọláìyá Ògo ń dá padà fún ọ̀rọ̀ yẹn ò já geri lẹ́nu Ọláìyá Ògo because kì í ṣẹni tí máa ń fẹ́ pé àti ebú correct èèyàn kò wọ́n àbí sínú ẹ̀ ṣùgbọ́n bàbá àtọ̀hún bóyá ó ti kọ́ wà ní bóyá bẹ́ẹ̀ náà bí sí ni bóyá bẹ́ẹ̀ kọ́ bóyá ó ṣẹ̀ṣẹ̀ lọ ni ó ti kọ́ yẹn ọ̀rọ̀ tí mò ń sọ àwọn tá a bá wo kíní yẹn ẹ tún wò ẹ tún fídíò yẹn wẹ́rí pé Ọláìyá Ògo ìgbà tó ń dá padà pẹ̀lú agídí ó ń sọ pẹ̀lú bínú ẹni téèyàn bá ń bá jà ló máa ń fi bínú bá sọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ London tàbí European country àwọn tó bá ti ń bá rìn tán fẹ́ ẹni òyìnbó bá fẹ́ràn ní jù sẹ́ẹ̀lì bí àṣà ọ̀gá wa kan I love you tí lọ sẹ́ẹ̀lì nìyẹn so bẹ́ẹ̀ làwọn wọ́n fẹ́ràn ó dẹ̀ máa gbà ọ́ wọ́n máa bú ọ́ wọ́n máa sọ̀rọ̀ ọmọ náà máa fẹ́ bá yẹ mọ́mí are you crazy àwọn ọmọ òkè mọ́mí rẹ̀ ni máa ń béèrè pé so crazy ni
ẹ kò sí lè ṣe nǹkan kan náà àmọ́ òpó ọmọ fẹ́ ó sòótọ́ ni a ní you are right you are right you are right ó right lóòótọ́ ń gbọ́sẹ̀ ebú náà fi ń correct ara wọn. So ìdí nìyẹn àwọn tó ti kọ́ sọ̀hún náà ti máa ń fi ebú correct ẹ máa wò ó ohun tán fẹ́ sọ yẹn ní kẹ́síkì ní kẹ́ẹ̀dì wọn àwọn táwọn ń bì tá a tẹ́ pé nǹkan fi bíldì wa ni wípé ká fi ọ̀rọ̀ tútù tó bá ti mú ìdàdá ní la máa ń sọ̀rọ̀ tó le kì í ṣe tiwọn lọ́hùn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So nítorí náà nǹkan tí mo ní kí n wá sọ fún gbogbo ilẹ̀ Yorùbá ẹjọ́ tẹ́ bá ti rí mo fẹ́ kẹ́ share ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn wọ̀nyí táyé bára wọn jà mọ́ ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ wọn mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ẹ share ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn youth Yorùbá kan ronú sọ̀rọ̀ tí mo sọ ẹ lẹ́kọ̀ọ́ ẹ fọpọlọgbọ ìwẹ̀ wò n ta ní kí n sọ fún wa nìyẹn a pè mí láti ṣàtúnṣe ni a pè mí láti wá iléeṣẹ́ tó sọnù so Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ God bless you all àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o máa ń padà bọ̀ wá